Happy birthday, Bukola. Ayodele Fabusuyi. We love you. God bless you. Motesiwa chulolono. Mongo kesi. Lojo jumo. Mogbadura bi mochin lo. Oluwajo. Gwe mi soke. Oluwajo. Oluwajo. Gwe mi soke. Familasi, ibi giga, abatato, gaju bilo, oluwajo, bemi soke, oluwajo, oluwajo, bemi soke, familasi, ibi giga, abatato, gaju bilo, oluwajo, bemi soke. Ayodele kise mi mo ashe kise agbara mi kire se ti to bi mi lo fi da mi si o baba o kise mi mo ashe Bukola kise agbara mi kise ti to bi mi. Every time I see you, baba. Lati kekere titi da koko yi. Kida ishe akbara mi. Kima ishe tito bi mi. Every time I see you, ledu mare mo dupe. Ishe mi mo ashe. Ishe akbara mi. Ishe tito bi mi. Levi dami si yo baba. Ayodele olorun mi, olorun mi. Iwo loju ti mo fi riran. Iwo ni kokoro ti mo fi jilekun. Iwo lorin ti mo ko corona ye o je ko gbe mi ba kini mo ni ti mo le mu a o mo le mo yan baba olorun mi omo Fabusuyi lo so be olorun mi olorun mi iwo loju ti mo fi riran iwo ni kokoro ti mo fi egiti connection iwo lorin New Jersey connection. Inu aye o je kojo. Ini money ti mo le mu wa o. Mo wole mo yiyan baba. Olorun mi. Ayodele omo special abos. Mo ki e. Special mother in Israel. Mo ki e. Fabusuyi mi. Ekiti nile. Omo Fabusuyi. Mogi ye ki e dada. Avuro Tolu, Evo Tolani, New Jersey Connection, CSMC, Ayoni, Surulere Connection, Awobolua ti fero mo kola won. Mogi ye, Mogi ye, Kola Mogi ye, Mogi ye jowo, Mabadu ni tire, Olorun mi, Olorun mi, Olorun mi, Iwo loju ti mo fi ni. Iwo ni kokoro ti mo fi silegun. Iwo lori ti mo nko. Ina aye o je kojo mi. Kini mo ni ti mo le mu wa o. Mo wole mo yiyan baba. Olorun mi lifteda. Mi lifteda. Olorun. For you are holy, righteous and worthy. Oh Lord, believe that I'm gonna lose a bit. Believe that I your daily. Believe that I'm brutal. Oh Lord,
belated. Egbon ton la ni, for you are. New Jersey connection, righteous and world. Ayonio, oh Lord, many happy returns. God bless you.